mẹ́wàá fún mẹ́wàá oore tẹ̀yìn mi wá tẹ̀síga kàgbéga kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti fẹ́rù làbọ̀ mọ́ tẹ́tí ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìgbà kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú pọ̀pọ̀ ire àtòhun tó dára ẹ̀mọ́ odò àdìdé bọ́ sípò ọ̀tọ̀ wá àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Yorùbá, àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ bọ́ bí ẹ tún wá gbọ́ tuntun lónìí lórí ọ̀rọ̀ òmìnira orílẹ̀-èdè Yorùbá. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo níwòye oṣù tó kọjá lẹ́yìn tí oṣù May ti lọ tí oṣù karùn-ún nínú ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń retí pé rálì kó tètè bẹ̀rẹ̀ tí ò sì wáyé. Ẹ dákun kí n tó sọ̀rọ̀ tí mo sọ yìí ẹ kọ́kọ́ bá ń ṣe gbòsà fún bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹkùn Tágìrì Ìgbòrè Níjà, ẹni tá ayé tì sí kọ tí wọ́n tì sínú ìgbẹ́ tọ́ba òkè tì sí gbangba pé ń bo ẹ̀yin kẹ ẹ̀ tó bẹ́ẹ̀. ó àlùjọ̀nú èèyàn tí ń bẹnu yàrá tẹ̀rù ara ẹ̀ gan dẹ́rù bara ẹ̀ ìwọ̀lú baálẹ̀ ń ṣàyẹ̀wò. Wọ́n ní tí Sunday bá dé yọ́ lọ ni àbí yóò sùn wọ́n bá lọ ogun bí ọ̀lọ́ ọ̀jẹ̀gbọ́n akínsá kan yálé ẹ wò ó bẹ́ẹ̀ kọ́ mò ń lọ ẹ bá mi ṣe gbòsà fún gbogbo àwọn yẹn àtàwọn akíkanjú akọni ọmọ Oòduà tí wọ́n dúró tì wọ́n torí èmi á máa sọ nǹkan kan o ẹnìkan ò lè dógunṣẹ́ o akíkanjú kan kò lè dógunṣẹ́ àtìlẹ́yìn ní pọ̀ níbẹ̀. Ẹ gbọ́ kí ló fà á tí rálì òfin wálé yé ní May tí gbogbo wa ń sọ pé a fẹ́ ṣe àṣọ nídìí kárìn àpọ̀ yíyẹ ní fídíò tí mò ń gbé bọ̀ yìí ẹ bá mi farabalẹ̀ wò ó. Bàbá tó gbé fídíò yìí jáde nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè bàbá yìí ní láti padà wọlé padà jáde padà pé kí ló dé níbẹ̀ láti wá rí i pé ẹ jẹ́ ń sọ fún yín ẹ jẹ́ ń já yín díẹ̀ kákókó ẹ gbọ́ ìdí tí mo fi gbé orin àsíá orílẹ̀-èdè wa wá nìyẹn láti fi bẹ̀rẹ̀ ètò yìí ẹ bá ń farabalẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ bá ti gbọ́ ẹ tètè gbọ́ báyìí. Ọ̀tọ̀ ni ká ní pòfẹ́sọ̀, ọ̀tọ̀ ni ká ní pòfẹ́sọ̀ tó lágbára, tó lọ́pọlọ, tó nímọ̀, tó sì lákíkanjú, tó sì fẹ́ràn rẹ̀. Iná ẹ̀ mo fi ní ẹ ti gbòsà fún pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Àṣà àwọn kan ni wọ́n kùn tí wọ́n darapọ̀ mọ́ wa nínú ṣọ́ọ̀gù yìí tí n bá já yín tán pátápátá ẹ máa tún gbọ́ dáadáa. Àwọn ànádà Ìgbòho ti wọlé sínú ṣọ́ọ̀gù yìí ẹ wá wò ó ẹ máa wá béèrè lọ́wọ́ tèmi àbí èmi náà ń béèrè lọ́wọ́ ara mi ara abo ni wọ́n Oǹdó ni wọ́n ti wá ní àbí Èkìtì àbí Ọ̀yọ́ àbí Ọ̀ṣun àbí bo gan-an ni wọ́n gbà wọlé nínú fídíò yìí rẹ ti gbọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè àwọn alálẹ̀ ti darapọ̀ mọ́ bàbá yìí láti bá rìnrìn àjò ẹ farabalẹ̀ gbọ́ gbogbo ẹ̀ nígbà tí bàbá Máṣokúnmọ́ bá bẹ̀rẹ̀ sí ní tú lọ́kọ̀ọ̀kan tó bẹ̀rẹ̀ sí ní là níbẹ̀ bí wọ́n ṣe wọlé ìgbésẹ̀ wo irú aṣọ wo ló yẹ ká wọ̀ lọ́jọ́ tí rálì bá máa bẹ̀rẹ̀ báwo ló ti yẹ ká ti dírẹ́sì nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti hàn bàbá. Ẹ wo bí ẹ má jẹ́ ń gbà yín lásìkò mọ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pe bàbá sọ pé bàbá tutù pẹ́pẹ́ kí ni àwọn àyájọ́ bàbá ju àwọn àyájọ́ kan lẹ̀
tí wọ́n ní kí gbogbo wa máa lò láti àkókò yìí lọ. Wọ́n wá fún wa láwọn ẹ̀bùn, ẹ̀yin tẹ́ ẹ̀rọ ọmọ bí ẹ̀bùn bẹ́ẹ̀lẹ̀ fún yín, ẹ̀yin tẹ́ ń béèrè àdúrà kan ẹ̀bùn bẹ́ẹ̀lẹ̀ fún yín. Ẹ wo irú gbólóhùn wo ni wọ́n ní ká máa sọ sínú ayé Professor Banji Akintoye ní gbogbo ìgbà, àti olóyè Sunday Adéyẹmọ àti gbogbo àwọn akíkanjú ẹ̀yin olóòótọ́ ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè jagun tọ́jú owó yín lẹ fi ń jagun, ọ̀rọ̀ ń bẹ́ẹ̀lẹ̀. Àwọn alálẹ̀ ti ní ọba òkè ti sọ pé òkè báyìí ni kórí o, ẹ má jẹ́ gbà yín lásìkò mọ́. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí bí pẹ́ ẹ̀ wo fídíò yìí, ẹ má sún síwájú. Ọwọ́ ọba ti wò tán kó máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá máa béèrè ẹ̀bùn tiẹ̀ náà. Ẹ mọ̀ wípé òmìnira Yorùbá, bàbá ní ẹni tó bá ní ọmọ lónìí kankan máa ṣẹlẹ̀ o. Ẹ wo bí ẹ má gbọ́ sọ̀yí. Ẹ rántí ọ̀rọ̀ Bíbélì mímọ́, ó ní àwọn tó bá jẹ́ tiwa wọn ò ní lòdì sí wa, àwọn tó bá lòdì sí wa ẹ ṣe tiwa o. Ọmọ ẹ̀yìn sọ fún ọmọ ẹ̀yìn ní sọ fún ọ̀gá ẹ̀, ó ní ọ̀gá ẹ wo àwọn ọmọ ogun ní bọ̀ yìí. Ọ̀gá ẹ̀ wò pé eléyìí ò rí nǹkan kan, ó wọ ẹ̀yìn wo wájú ẹwẹ̀ ẹgbẹ́ ẹ̀ ló bá wò pé àwọn tó bẹ pẹ̀lú wa ju àwọn tó wà pẹ̀lú wọn lọ, tí wọ́n bá ìgéèsí wa àwọn èṣe tiwa. Ẹ wo òmìnira Yorùbá ò lè kọ̀pẹ́ mọ́, ó ti dé báyìí. Bàbá wa Professor Banji Akintoye ni ó sì kọ́kọ́ fi àsíá yẹn báyìí, ní òfin báyìí, ní òfin báyìí. Ta ló sọ pé ò ní wáyé? Ẹ farabalẹ̀ bá ń wo fídíò yẹn. Ẹ yá ọmọ bá ń fohùn sí fídíò yìí nínú ilé, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Òun rèé. Bàbá ẹ kú déédéé àsìkò yìí sà. Ẹ máa kú ọjà lẹ́ o. Lónìí òní ni ọjọ́ 9 oṣù kẹfà. Ọlọ́run á jẹ́ kó sàn wá o. Àmín àmín. Ẹ̀fà abẹ yóò sì fari sí ọ̀dọ̀ gbogbo wa. Àmín o. Nínú oṣù tó lọ tí ṣe oṣù karùn-ún bàbá, orílẹ̀-èdè Yorùbá pinnu pé àwọn fẹ́ ṣe rálì. Ẹ ti ṣàwọn ìkìlọ̀ kan, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan wípé báyìí lolúwa wí, wọ́n ní ká gbé ìgbésẹ̀ báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn kíní yóò lè wáyé fún àwọn òdì tó ṣe pàtàkì kan. Ẹ dákun sà, lọ́wọ́ tá a wá wà yìí, gẹ́gẹ́ bí àwọn àsọ̀lẹ̀ yín ìgbà kan tẹ́lẹ̀ pé kò ní sí sinmi o fún ilẹ̀ Íjíbítì bí ìbá ṣe pé Ísírẹ́lì bá lọ jẹ́jẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà lónìí bí kí wọ́n sọ pé kún omi, bí kí wọ́n sọ pé gbogbo ẹ̀ dà rádaràda. Ẹ dákun, pàápàá jùlọ a tún wá ń fojú sun oṣù kan tá a pè ní ọjọ́ kan tá a pè ní June 12, táwọn ọmọ Yorùbá rò pé bóyá àkókò òmìnira ló yẹ kó jẹ́. Bàbá gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kí tó ló tún kàn báyìí, ìpele wo lọ́kàn pàápàá fún orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Yorùbá? Ẹ ṣé o, ẹ kú ilé o gbogbo ẹ̀yàn mọ́ kóòtù òjíire, ṣé àlàáfíà rẹ mo bá yín? Wọ́n ń dáhùn àlàáfíà. Àlàáfíà Ọlọ́run ẹni fi wá sílẹ̀, àlàáfíà wọn ò lẹ̀ kò ní dágbére fún wa o. Àṣẹ o. Olúwa rè pé kàn ṣe sọjí nínú kẹ́tì ń pè rálì lóṣù karùn-ún. Mo sọ náà rẹ̀ mo sọ kọjá. Ní ṣe káàyà gbọ́n kógun gbé gbọ́n o. Ẹ ṣe pé mo ń sọ lẹ́nu Ọlọ́run sọ fún mi, Ọlọ́run sọ mi lè mo ń sọ o. Ní ṣe káàyà gbọ́n kógun gbé gbọ́n o. Ẹ̀yin ìwádìí rẹ̀. Àmọ́ wọ́n ti ń ṣètò bọ́n sí máa tako yìí, kán máa wọṣọ bíi tí a máa fẹ́ dàrú. Kẹ́ fọgbọ́n ṣe o. Wọ́n dẹ̀ fọgbọ́n ṣe. Wọ́n ṣe ìwọ́de ẹ̀. Ọgbọ́n fi ṣe torí ọgbọ́n múra àgbàlagbà fi ń ṣe fẹ́ràn ọlá. Bẹ́ẹ̀ni. Ìwà ọmọdé kó sún báyìí, ìwà ọmọdé kó sún báyìí. Ìwà ọmọdé máa ń bọ̀ báyìí torí ẹ̀ràn ọlá ń bọ̀. Bẹ́ẹ̀ bí màálù. Bí màálù. Ṣé rí mo sọ yín ní kí Nàìjíríà kò bàjẹ́ kí ọmọ ọlọ́nà lọ. Rògbòdìyàn kò ní tán lẹ̀ o. Rògbòdìyàn ní tán Nàìjíríà. Ẹnì tán o.
mo sọ níjọ́ tí ní omi máa jà ṣé mọ̀ báwọn bá tẹ ẹ̀ pín wá ṣe bọ́ṣọ́ ọlọ́run kò ti pín wá báyìí náà. Ọlọ́run ti pín. kọ́wọ́n bá dẹ́gbàá ó tún sì kù ní ìrọ̀ náà máa ṣe. kẹ́ ẹ̀ bá jẹ́ kí ìjọba Nàìjíríà kẹ́ ẹ̀ bá jẹ́ kí Ísírẹ́lì lọ. ẹ máa retí nínú yàrá ẹnì kọ̀ọ̀kan yín. àfìsì kí ọ̀pọ̀lọ́ má wọlé yín. báwa o. àtejò amúbí iná ejò ṣògbé. àkekèé tatanisẹ́ kọ oyin àti gbogbo ẹ̀. kàn bàjẹ́ kàn lọ. Ọlọ́run kò ní fi kú ọmọ báyìí já ẹ̀yìn wà Nàìjíríà. àmì ìyẹn tún wá lé o. torí gbogbo rẹ̀ ló fi jalè nílẹ̀ Íjíbítì o. ó dẹ̀ wí mi pé kẹ́ ẹ̀ bàjẹ́ kí Yorùbá lọ jẹ́jẹ́ kọ́lọ́mú dààmú ìyá rẹ̀ gbé máa ṣẹlẹ̀ ó máa lágbára ju o. ẹ̀jẹ̀ kan máa lọ ẹ̀jẹ̀ kan máa lọ o. ẹ̀jẹ̀ kí Yorùbá máa lọ kí Biafra bá ń lọ kó máa lọ káwọn Haúsá náà lọ o. kówó bá dẹ̀ dà wá pọ̀ àmọ́ lọ ṣòwò lọ́dọ̀ ara wa o. àbí. ẹni wọ́n bá ti kọ́lé síbi kọ́lé sílẹ̀ Haúsá òfin ọba ṣe nílẹ̀ Haúsá rò máa tẹ̀lé o. ẹni bá kọ́lé sí Èkó kó wọlé sábẹ́kúta kó rálẹ̀ láyé Nàìjíríà ṣàyé Yorùbá o ọ̀hún yìí máa tó àtò. bẹ́ẹ̀ni. tí kò bá tẹ́ lọ́rùn àgbélẹ̀ kó má balẹ̀ wá jẹ́ wa o. èsì mọ̀ ẹ́ lè ṣe o. olótú. bàbá. èsì wọn àwọn ìkórà àwọn ọjọ́ kan pera wọn ní kàbá. bóyá kàbá bóyá kàbá. kàbá náà ń pè wọ́n. èsì wọn máa ṣe ọ̀nà ìlú Nàìjíríà ò sì mọ́ o. èsì Nàìjíríà yìí tanra yín jẹ́ o. ẹnì kan wòlíì kan tún jáde Ọlọ́run sọ pé kò tí ya iná Yorùbá ń lọ bóyá Yorùbá ọ̀dọ́ ẹ̀ rí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. bóyá inú ẹbí wọn. ṣẹ́ẹ́rì gbogbo àwọn èdè mọ̀lù fún ìjọ́mọ̀ Yorùbá tó ń pàdé pọ̀ pé kán má tú kán má pín ọmọ jẹ́ kí Yorùbá lọ. ẹ láwo máa ṣẹlẹ̀ sí wọn ẹ láwo ní sàmúrí orí 103 83. Sáàmù 83. kán lọ kà ń lé fúnra wọn kà á. ẹ bẹ́ẹ̀ látẹsẹ̀ kẹta. gbogbo àwọn èdè mọ̀lùdẹ́sẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹwàá. lẹ́yìn sọ Bíbélì yẹn máa ṣí kẹ́rìnkẹ́rìn ní bá wọn sọ o. torí mi ṣe olùṣọ́àgùtàn wòlíì rẹ̀ mí o. ó yàtọ̀ o. nígbètò. wá pé orílẹ̀-èdè yìí. ire Nàìjíríà lè gbádùn ẹni wọ́n dẹ̀ ń jẹ́ Nàìjíríà má jẹ́ Nàìjíríà o. tí wọn ò bá pín kò lè san. nàrè kàn bá pé lè bú rẹ́gẹ́ o. mú dẹ́ màmá ṣẹlẹ̀ kò ní ṣe é kó o. oríṣiríṣi rẹ̀ wọ́n máa ṣe láàrin sùn náà gbàrà ẹ̀ jẹ́ o. àmín. omi kò ní gbé wa lọ iná kò ní jó wa o. mò ń wí tèmi o. ẹ jẹ́ kí ọmọ Yorùbá má lọ. bàbá rẹ àtẹ̀yìn Sọ̀ǹgbẹ̀ àtùpàyẹ gbé dání kọ́ ọmọ gbé dání kí ìyàwó gbé dání. ṣàtùpà iye o àtùpà pọ́njú ò jẹ́ fọ́mọ Nàìjíríà o. kí ọmọ gbé dání kí bàbá gbé dání kí ìyá gbé dání. ṣàtùpà gbé dání ìyé ṣàtùpà iye o. àtùpà àparun ni. àtùpà pọ́njú wa o. ẹni bá dẹ̀ ń kọrin kí òun ẹ ò bá dùn. olóòtú ṣe bó máa fẹ́ tí ara rẹ̀ gbọ́. yóò fi tí ara ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ni. ẹ kéde ká ń kọrin kò dùn. kẹ́ẹ̀dẹ̀ fẹ́ tí ara yín gbọ́. fúnra yín jẹ́jẹ́. àti pálapàla yẹn ń ṣe ìgan. ẹ má jẹ́ káwọn àwọn wòlíì pásítọ̀ ọ̀rọ̀ tàn yín jẹ́ o. Ọlọ́run wà lẹ́yìn yín o. ẹ̀yin ọmọ Yorùbá
tí ìlú kan bá sọ pé òun kì í ṣe Yorùbá ẹ fílẹ̀ kò máa lọ bó bá ń lọ. àbí kó lọ bá ọ̀ràn tó bá so mọ́. ẹ má fagídí lè kíní ìkú o. kò bá jẹ́ Abẹ́òkúta rẹ̀ pé òun kì í ṣe Yorùbá. kó máa lọ. ẹ̀yọ́ ẹ ṣètò rẹ̀ kẹ́ yọ kó dá dúró. kó lọ ìlú tó bá jẹ́ tiẹ̀. ìlú ìbàjẹ́ rẹ̀ kó lọ. Ọgbẹ́ kì í ṣọmọ Yorùbá ẹ dẹ̀ ń sọ Yorùbá. kí lè ṣe é máa sọ fúdé àbíkẹ́ ti pè é. ká máa sọ English. ẹ máa bá English rẹ máa sọ. tó bàbá àwọn kan ní wọ́n ti ń ta gbogbo ilẹ̀ kan ní Òkè Àdó àbíbo nílùú Ìbàdàn. gẹ́gẹ́ bí àgbàlagbà. Sọ̀rọ̀ àgbàlagbà kó olúwa wí wọn olúwa bá wí ló máa ń sọ. kí ni wá ni yóò jẹ́rìí sí. ọmọ ọjọ́ mélòó mi mo ti sọ ní mo ń sọ̀rọ̀ yìí. ní kí Ìgbò máa ralẹ̀. káwùsá máa ralẹ̀. káwọn ọmọ Ìgbò máa ta ilẹ̀ bàbá wọn fún ọ̀ràn Ìgbò. ilé àkọ́kọ́ orírun wọn kọ́ máa tà á. mo bá ń bí ni mo máa bí wọ́n léèrè máa bébì kẹ́. ẹ̀yẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ nílẹ̀ yìí ń talẹ̀ wọ́n ń nílé. bẹ́ẹ̀ni. yíyan máa ṣe lòdì sọ́lọ́run yìí máa rọwọ́ múná. nígbà ẹ̀mọ̀ pé ìgbà kan gbogbo iléeṣẹ́ ọ̀hún talẹ̀ lìbí o ìwé kẹwàá ara lẹ̀ ọ̀hún rẹ kẹwàá ara lẹ̀ ó sì máa ti wèrè ń talẹ̀. tí wọ́n fi ń gba àwọn èèyàn. kán fi ń lùyàn ní jìbìtì kiri. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ kí Ìgbò ralẹ̀ máa bí wọ́n. ohun tí ó béèrè ó béèrè. àdé mo wí yẹ olótùú. ẹni kó nílẹ̀ máa talẹ̀ kó nílẹ̀ máa ralẹ̀. ẹ lákàwé orin Dáfídì oríro lórí fi kọ́ ṣùgbọ́n òwèrò jẹ́lé ni o. orin Dáfídì. àwọn àgọ́ Édómù ti Móábù. ẹ bá ń kàdé bẹ́ẹ̀. níbo ló wà. orí 43. òkè orí 43 látẹsẹ̀. 83. ẹ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ karùn-ún àbẹ̀sẹ̀ kẹrin. ó ní lẹ́sẹ̀ kẹrin wọ́n ti wí pé ẹ wá ẹ jẹ́ kí á ké wọn kúrò láti máa wà ní orílẹ̀ láti máa wà lórílẹ̀-èdè. ọ̀kẹ́ Yorùbá kúrò kó má sí mọ́. kí orúkọ Ísírẹ́lì kí ó má ṣe sí ní ìrántí má. orúkọ Oòduà má sí mọ́. ṣé Èlíjà jọ máa bẹ́kúta náà. oṣù wa o. àbí kẹ́ ń bẹ́ àbí kí n bá sọnù kẹ́ èmi kẹ́. Nikodémù ọmọ Ìbàdàn wà. oṣù wa. àwa rẹ̀ ọgbà inú ilẹ̀ Yorùbá rẹ̀ ọgbà Ìdẹ́nì ń lò wà ẹ lọ́jẹ̀ bóde ẹ̀ríkùnrin ṣébà Solomoni ẹ̀ka Solomoni kìíní orí kìíní ẹsẹ̀ karùn-ún yé mi dùn ṣùgbọ́n mò ń pọ̀. Solomoni kìíní. orí kìíní ẹsẹ̀ karùn-ún. orí kìíní ẹsẹ̀ ìkarùn-ún. kó wí. já wa lọ. ìwé Solomoni orí kìíní ẹsẹ̀ karùn-ún ní èmi dú ṣùgbọ́n mo lí ẹwà ẹ̀yin ọmọbìnrin Jerusalem. ṣé Yorùbá kò ì ṣe dúdú náà. ẹ ṣe gbẹ̀yà ayé bàjẹ́. kọ́ bẹ́ẹ̀ sì máa lọ àbóra. là ń di Yorùbá ń di pupa. Yorùbá ń di pupa wọ́n ń di funfun. ó dẹni tí ń bímọ pupa. òyìnbó mo dúdú mo bí mọ pupa o òyìnbó yan mí lálẹ́ kórí ó pé. múláàfin dẹ̀ ń pọ̀. kẹ́kọ̀ọ́ ń ṣe gbogbo rẹ̀ bó ṣe wù yìí. ẹ jẹ́ kí Yorùbá dé gbogbo pálapàla yẹn àdínkù. ǹjẹ́ iṣẹ́ lóyìnbó kókó máa dúdú. kóyìnbó kó hùn láti dúdú. kẹ́ńtì bòròrò ṣe. kò yé wa. àlẹ́ ìgbà wọn wí ojí tìrò máa dé. bí ó lè lóru wa
ìgbà yẹn ọmọ Ísírẹ́lì ń lọ ṣé Fáráò sùn náà. kò sún wọn gbòòrò lójú ẹ. àwọn ọmọ ẹwà ẹ sùn. kò sẹ́ni lè sùn oorun báyìí. Ọlọ́run rírà wọn níyè ó máa ra iye ẹ̀yin ìjọba níyè kẹ. bẹ́ẹ̀ni oorun wẹ̀. Àyìnlá aráàlú mi Àyìnlá Ọmọwúrà ó gbọ̀ wọ́n wí. kí ló wí bàbá. bí òru rẹ̀ ṣaláṣọ dúdú. Àyìnlá Ọmọwúrà eégún máa gàjí ọ̀run rẹ̀ rẹ̀ o. wọ́n ní bí òru bí òru rẹ̀ ṣaláṣọ dúdú kẹ́. ọ̀parí. bẹ́ẹ̀ bàjẹ́ kí yóò bá lọ. kẹ́ bá sì ń ra gàgà dí rálì yìí ń bọ̀ yìí. ààrẹ ìwé ìròyìn àgbé yín o. kí èwo bá súbò yìí lójú. tí ṣọ̀pọ̀nà bá bòyìn ní gbogbo ara. ọba ló wáyé fúnra rẹ̀. ìyẹn dà. àánú yìí ṣe mí o. ẹ gbọ́ tàn rárá ń ṣẹlẹ̀ lè jìbìtì àtẹ̀yìn àfà àtẹ̀yìn pásítọ̀. wọ́n mọ̀ wọ́n ń ṣàgídí. ẹ mọ̀ ẹ̀ ń ṣàgídí. wọ́n ń ṣàgídí. Bàbá díẹ̀díẹ̀ ó ti lé ní 30 ọdún nìsín tí olóògbé MKO Abíọ́lá ti kó láyé tí a sì ń rántí June 12. Bàbá June 12 tí ń bọ̀ yìí ní tọdún yìí. ṣé tọdún yìí. bẹ́ẹ̀ ni bàbá. ààrẹ ṣé ọjọ́ 12 oṣù kẹfà lóhùn. bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ ní àwọn kan máa jáde wọ́n fẹ́ ṣe rálì. kùtùkù máa wú. ọ̀dà. pẹ́pẹ́yẹ máa pọn mọ́. mo wí lọ́jọ́ ìlíjọ́sí mí mẹ́rin ìgbọ́ máa pàdé kò ní mẹ́rin ìgbà. bẹ́ẹ̀ ni. o gbọ́rọ̀ mi. mo gbádùn yín bàbá. mẹ́rin ìgbọ́. ó máa pàdé mẹ́rin ìgbà. mẹ́rin ìgbà. ọjọ́ 12 ó máa ré ẹ̀rílẹ̀. ẹ̀rílẹ̀. ẹ ṣáà fi gaàrí ránṣẹ́ sí mi kẹ́fì ráìsì ránṣẹ́ sí mi torí àmọ́ bó máa wo sí o ọlọ́run ní ọlọ́run o níbi sí júlọ ọjọ́ 12 oṣù kẹfà ọdún níbi tí ó máa wó sí ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ọlọ́run ìjà òmìnira wa. àmọ́ kì í ṣe ọmọ Yorùbá ló fẹ́ jà àwọn àgbápọ̀ Nàìjíríà ló fẹ́ jáde fún rally wọ́n fẹ́ ṣe protest. pé kí wọ́n àdé ẹ máa wòran inú kòkò dúdú rẹ̀ fọkùn fún wa jáde. ṣáálẹ̀ máa ná yàn kẹ́pẹ́ kó má rẹ́rìn ná. láéláé ẹni tí à ń kó pàṣẹ bò ta ni wọ́n máa rẹ́rìn. àní kó má rẹ́rìn. a máa ń kọrin kan. báwo lẹ ṣe kọ. ṣe mí rè ń kọ́ o. káwọn onígùnù kó bá jáde lábúlé wa àbúlé oníbẹ̀m̀bẹ̀ kán bá jó wá sí lísòkò àjàlóye àárín ìyẹn á lọ́gù o ẹni apẹ́ká àsìn lórí ìyẹn á lọ́gù ẹni apẹ́ká sí láàyè á pariwo kẹ́ yọ pariwo ẹ máa wojú ọjọ́ 12 oṣù kẹfà ọdún. àwọn ìyẹ́ká máa pè nílẹ̀ Yorùbá pè wọ́n àwọn ìyẹ́ká máa fògo ohun àfògo fún wọn. àfògo fún wọn. pè wọ́n. dárúkọ wọn. irú àwọn wo. dá ẹ. àmín. ṣé kí n máa pè kí n máa mí sílẹ̀ mọ́ kó má dà ń pé mò ń ṣàkọ mo fẹ́ gbẹ́jọ́ mi ga. Ṣàngó. Ògùn lákàáyé Ọ̀ṣìmàlè ló kọrin jó wìrìwìrì ẹni tó lómi ilé tó ń fẹ̀jẹ̀ àfi ṣùgbọ́n má fẹ̀jẹ̀ wẹ̀ ní ìyá ń bá bọ̀ yìí o ẹ̀dẹ̀ ní fẹ̀jẹ̀ ọmọ Yorùbá wẹ̀ ẹ̀ ń bá dalẹ̀ àbálẹ̀ lọ a ò dárúkọ yẹn àwọn yẹn mọ́ iná ò ní ṣọ́ọ̀ṣì tí iná bá sọ̀kalẹ̀ lè sì máa dúró. oyè mi bọ́ ìkó sí. iná ogún ọ̀run kò èèyàn ogún ayé kò èèyànjú ọ̀rọ̀ wa ẹ̀ ń pògùn ọ̀run bá dé ṣé pásítọ̀ máa dúró náà. kò lè dúró wo
ẹ̀yin ẹ̀pá ń gbàdúrà yẹn pé dá Ṣàngó bóyá kò ní dá yín lóhùn. ẹ̀rí tó mi ń gbélé omi wọ́yàn rìn gẹ́rẹ́rẹ́ omi wọ́yàn rìn gẹ́rẹ́rẹ́ omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi wọ́yàn rìn gẹ́rẹ́rẹ́. tó ẹ̀rí bomi tí ń gbé dìndì ilé ẹ̀rí wọn náà máa fi jáde Nàìjíríà. ṣé ká sọ gbogbo ìjà omi iná ìṣẹ̀lẹ̀ bí wọ́n á ṣe ní yìnbọn àwọn àṣìbọn lùyàn ṣé ká sọ pé torí wípé. pọ̀ àwọn ọjà kí òmìnira wá. torí àìsí òmìnira ni. ó mọ gbọ́yàn ń dá ní Nàìjíríà wà. irú ọgbọ́n o. wọ́n máa ṣe dìbò ààrẹ ẹni fẹ́ gbapò ààrẹ máa lọ Málì á lọ kọ́ àwọn Málì wá jà èkejì ẹ̀ máa lọ sí Zimbabwe. òun á lọ kó àwọn ará abẹ wá. àwọn lọ kó àwọn ará abẹ wá ń fọ́kọ̀ ara mú ṣe pọ̀ lébìrè ẹ̀. ṣé ẹ mọ̀ pé bọ́dà sí bọ́dà tì àwọn èèyàn wọlé ẹ ṣààbò mọ̀ ní Nàìjíríà ẹ ṣààbò ààbò ẹ ṣààbò ẹni bá lọ Ìbàdàn láti Èkó bá bọ̀ wálé yóò sọpẹ́ ni. tí ò yẹ kó pàdé yẹ kó bíbọ rí o ṣùgbọ́n wọ́n èmi sọ olóòtú mẹ́ni ṣépè o ṣùgbọ́n sọ máa ń péjọpọ̀ ẹran léyà o. wọ́n máa ń péjọpọ̀. wọ́n máa ń péjọpọ̀ ẹran léyà. bẹ́ẹ̀ni. àbúrò èèyàn kan ìdúró kó dápá àgbo léyà. irọ́ o bẹ́ẹ̀ wọn ò bá ṣùgbọ́n ọmọdé á ṣùgbọ́n. àwọn àgbàlagbà gan tí wọ́n tẹ̀ ti dúró tí wọ́n jẹ́ pé àtijọ́ tó ti rà ni wọ́n ti ń retí pé ijọ́ ti kéré lọ. wọ́n máa péjọpọ̀ ẹni bá ní kí Yorùbá kò ní lọ́wọ́. àṣẹ o. ó rí wọn tí ń pa ìgbẹ́jà ògùn yìí. tí wọ́n máa ń péjọ bẹ́jà ògùn. àwọn ń péjọpọ̀ ní ẹni bá pé Yorùbá kò ní gbòmìnira tí wọ́n máa péjọpọ̀ pọ̀. àṣẹ o kì í ṣèpè o. orí Jésù sọ pé ẹni kò bá fẹ́ kóun jọba kán mú wá fún pípa ẹni kò bá fẹ́ kí Yorùbá lọ kán mú wá fún tuntun o. pípa ni wọ́n. ohun mo rí Yorùbá ti lọ o. ẹ gbọ́ ìran yìí mo rí níjẹrin bí ìjẹta. kí mo rí àwọn èèyàn kó sọ màrìwò mọ́ra. màrìwò. ṣáàrìwò tí wọ́n máa ṣe yìí. bàbá Bánjí Akíntóyè. bàbá Akíntóyè àti olóòtú yìí sọ̀rọ̀ dáadáa yìí. Kóìkì. aṣọ funfun rẹ̀ kẹ́yẹ ká wọ̀ o. tàwa fẹ́ jáde rálì. aṣọ funfun rẹ̀ ká wọ̀. aṣọ funfun kò bá ṣe ká mú màrìwò kankan dání. tẹ bá gbà bẹ́ẹ̀ bá gbà kó ṣàjà aṣọ funfun ẹni kò bá láṣọ funfun kó lára. wọ́n mẹ́pẹ̀ kẹ́kọ̀ọ́ nǹkan kan sí lára. kò nílò kankan. tọ́tẹ̀ yẹn máa ya Sunday Ìgbòho sí lára. ẹ má ya bàbá Akíntóyè sí lára. ẹ ṣàjẹ́ kó wà ní funfun mímọ́ lÓlúwa. torí àwọn aláṣọ funfun máa darapọ̀ pẹ̀lú wa. àwọn òun lẹ́rìí mú wí o. àwọn bí Ọbàtálá aláṣọ funfun. àwọn Iyèmọ̀já. àwọn bí Iyèmọ̀já àwọn onírọ̀ màrìwò ní bí Ògún. bí Ògún lákàáyé Ọ̀ṣùmàlẹ̀. àwọn ò ní lẹ̀ sí. ẹ̀ṣùjọ́ ẹ má sá lọ ẹ̀ṣùjọ́ mo wí náà máa ṣe jọ ní kí Nàìjíríà bá pa èèyàn kan. mo ní máa ṣe nígbà náà. bẹ́ẹ̀ni. ní o máa ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ kò ní bàtán rẹ̀ pààyàn yìí mo wí. wọ́n ti pa o. wàhálà òun ni wọn ti bọ́ mbẹ́ yìí. àtìgbà náà ṣé Nàìjíríà rojú. ń bò. oníbọ́ọ̀lù kan máa tún kú báyìí. oníbọ́ọ̀lù máa lọ dira wọn mú o.
torí kì í ṣe ètò rán fi ń yàn mọ́ o, owó rán fi ń yàn àwọn ìmọ̀ gbá bọ́ọ̀lù o. Olúwa ń bínú sí wọn o, àwọn ìwà alákòóso bọ́ọ̀lù Olúwa ń bínú sí yín o. wọ́n ti gbowó náà lọ́lọ́run bá tẹ̀ bínú sí wọn wọ́n máa fi yẹn náà. ṣé ń pa ògo ológo mọ́lẹ̀ o. iṣẹ́ wọn bá rán mi rè máa wí o. ẹ ṣe rere torí ọ̀la o. Bàbá Bọ́lá Tinubu ẹni ṣèrùfù dẹ́gàn hàn ní gbàgbé rẹ o. bẹ́ẹ̀ni. ẹni dẹ̀sẹ̀ gànde rúfù hàn ní gbàgbé rẹ o. láíláí. aṣọ ya àlejò wọ̀ kò ń ga pa. onílírú ẹ̀mí lórí òtí kan. lílò ní lílò ní ìkan. ọ̀dà bàbá. bàbá má sọkún a máa sọ tiẹ̀ kẹ bá léèyàn kan ìpò òun má sọkún mọ́. ẹ má tẹ̀lé wọn o. èsì má sọkún mọ́ wọn kàn bí kan o. torí mo rí lórí kíní ẹnìkan lóhùn má sọkún mọ́. nípò rẹ̀ lèèyàn lásán kan máa dìde gẹ́gẹ́ bí ọba o. ní Fọlá ọba ń wo. mélòó tán yàn jẹ́ kéèyàn má tàn mí jẹ́ o. bàbá. mo wà pẹ̀lú rẹ o. àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé lónìí ẹjọ́ ọ̀la àròyé wọn kí ni nǹkan tọ́lọ́run sọ nípa àwọn irú àwọn ọba yìí a dẹ̀ gbọ́ pé àwọn kan wọ́n tún fẹ́ sọ pé wọ́n fẹ́ pèpàdé lọ́balọ́ba ǹjẹ́ nítorí ká sọ pé nítorí Yorùbá ni wọ́n ó ṣe pé àbí nítorí pé bóyá ìbò 2027. ṣé ò dàpọ̀ mọ́ra wọn. ó dàpọ̀ mọ́ra wọn ni. wọ́n ti dà lòlẹ̀ wọ́ọ̀dù kẹ. ọ̀pọ̀lẹ́. ọ̀rí. sọpọ̀ gẹ́lẹ́tẹ̀ o. àwọn lọ́balọ́ba ìpàdé máa wà. ok. tí àwọn yẹ gbẹ́kẹ̀lé pé ó yẹ kó jókòó Olúwa yàn ní jókòó. ok àwọn tí wọ́n yẹ kó jókòó ń pàdé lọ́balọ́ba wọn ò ní lè jókòó. ní jókòó tó rántí jẹ dodo. ẹnu wọn ti kò dodo. wọn ní lè sòdodo mọ́. ọ̀parí. àwọn ìbádẹ́wà náà kẹ bá wò wọ́n ní sọ̀rọ̀ eréfèé náà máa mọ́rọ̀ Yorùbá. eréfèé ni. ìwọ́n kan máa mú máa ń láre kọjá ṣùgbọ́n mo wí ẹ olóòtú. bàbá. mímọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́rọ̀ mi o. kéré wọ́n ń gbọ́ dáadáa mọ̀nà. mímọ̀ ní ọba mi ìjọ Yorùbá máa gbá tìyà sókè báyìí. ọba mi ṣó máa yàgbẹ́ sára kú. bẹ́ẹ̀ni. Yorùbá wò pé bó ṣe ó máa dẹ̀gbà. ní gbogbo ọgbọ́n yà wọ́n dá yìí. pàbó rọrọ̀ ta ọ̀tá máa já sí lórí òmìnira ló Yorùbá. bẹ́ẹ̀ ni àṣẹ. ní ọba mi ṣó máa bùkún ló ń gún sí sọ́wọ́. tí ó sọkùnrin. nígbà tí wọ́n bá ti gbégi irin sójú wíńdò ẹ̀ kí kò sọnà ọ̀nà máa bá jáde lẹ́yìn kò ní. àyè ó lè gbé. tí ìtìjú dẹ̀ ti máa dé. ọba ìbáfẹ́. kó dápọ́ kó padà wálé. ṣé mọ́ ẹni máa tẹ́. èsì wọn ẹ máa ṣe wọn àfi kó bá tẹ́. béèyàn bá orí èèyàn bá gbàyà láago 9 alẹ́ kó bá sùn láago 7 alẹ́ á jí. bẹ́ẹ̀ni. á jí kẹ́ wọ́n bá dà lígbàjú 2 mẹ́ta tó máa sáwọ́lé padà. ẹni máa jọ gẹ̀dà ìgbòsù wọ́n bá gbóhùn oúnjẹ rẹ̀ sókè àjà èkúté lè máa ré bọ́ o. àwọn barimu ń sọ̀rọ̀ nípa wọn o. bàbá má sọkún mọ́rọ̀ orúkọ mi o èèyàn gbàgbé Olúwa rántí ọba ẹ̀rí wà ń bàbá má sọkún mọ́. ìpàdé lọ́balọ́ba máa wà ṣùgbọ́n tí wọ́n máa ṣe ọ̀dà bàbá káfílẹ̀ káàdì ọ̀rọ̀ yìí lẹ̀ àmọ̀ràn wo lẹ lè rí fún àwọn ọmọ Yorùbá torí pàápàá jùlọ lóṣù tó lọ táwọn èèyàn ti retí pé ẹ̀lági nígbà tí ó ti di pé àrí ṣe àwọn ẹlòmíì wọ́n ti ń pariwo pàápàá àwọn tó tiẹ̀ náwó
wá ṣe é ṣe pé wọ́n ti gbá wọn ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ní sọ pàápàá àti àwọn ọmọ ìyá wa níkọ̀rọ̀. olóòtú bàbá. olóòtú tí ó máa dẹ̀gbọ́ tèmi. mo ń gbọ́ yín bàbá, mo wà pẹ̀lú. Jésù Kristi ọmọ Màríà. ó máa dé o. òun làwọn bá lọ bẹ̀rẹ̀ sí ní kàtìpà. wọ́n retí ẹ̀ láago 4. wọn ò rí. láago 5. wọn ò rí. aago 8 alẹ́ Jésù kò dé. sọ ọlọ́pàá múná. irọ́. ń gbòdà aago 2 òru rẹ̀ Jésù bá wọlé. àtùpà olómìn ti kú. pépà. àwọn olómìn rọ kerosene parafin ọ̀rọ̀ dání pé àìbá mọ̀. àdéhùn ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́ rẹ̀ káwọn ọlọ́gbọ́n dúró kan gbé àtùpà wọn dání. torí bá àyà ṣe gbọ́n rògùn gbé ń gbọ́n. ṣẹ́rí bàbá wọn pèlú bàbá bá ń jiyàn. Ọlọ́run dẹ́mi ẹ̀ sí o. àṣẹ o. kìíní ìyá aṣojú ẹ̀ á dẹ̀ jẹ́ nínú rẹ̀. àṣẹ wà. òun kan sílẹ̀kùnlẹ̀ fún Sunday Olódùmarè. òun kan máa ń sílẹ̀kùn ìgbà wọn lé Jẹ́fútà jáde nínú Bíbélì. àtìyá àti ọmọ wọn lé jáde. bẹ́ẹ̀ni. ìgbà òyà tí wọ́n bẹ̀ wọ́n lọ padà bẹ̀ wọ́n wá ní. ọ̀rọ̀ wọn bá abẹ Sunday Adéyẹmọ. jókòó sí Jámánì àbí fọ̀rọ̀ wà. Jámánì lọ́wọ́. èmi rò pé ṣé iye Jámánì. Jámánì náà lọ́wọ́. lọ́nà Ṣàgámù rẹ̀ Jámánì wà. irọ́ o níbo. ẹ̀jẹ̀ kó jókòó rẹ̀. ẹ̀bẹ̀rẹ̀ ń bá abẹ pẹ̀ wálé. wípé dákun ọ̀dáríjì wá. àkàndá Elédùmarè. à ń pàgbádá mọ́ra. à ń pàyẹ̀rì mọ́ra. tí wọ́n máa bẹ̀ pé ojú ọ̀ máa bọ̀ lé o. mọyé èèyàn ti lọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè. bẹ́ẹ̀ni. Délé Gíwá àbí kí wọ́n ti ń pè é. bẹ́ẹ̀ni àwọn ọba Abraham Adésànyà. ń bọ̀ ṣé wọn ò lọ sí. gbogbo àwọn bàbá yìí ti. ọjọ́ ká Sunday mọ́lé. ọjọ́ ká Sunday mọ́lé. àbọ̀ wọn kà mọ́lé. wọ́n kà mọ́lé. ṣé gbèrègbè náà àbọ̀ àwọn ọ̀ṣẹ̀dá Yorùbá. àwọn alálẹ̀ ló dá àwọn alálẹ̀ rẹ̀ wọ́n ràgà bókẹ́. gbéǹbo eléyà tún ní ìmọ̀lẹ́. àwọn kan wà ń sọ pé kò lóògùn jẹ́ kí Nàìjíríà kọlu ẹ̀ wò ó kọlu ẹ̀ wò gbégbé má lè gbẹ sọ́ọ̀nì kó babaláwo dání ná. wọ́n kó lọ́wọ́. wọn kì í kọ́ aláàfàdà ní. ẹ̀bá ọmọ Yorùbá náà ní gbogbo wọn tán kó lọ́wọ́. ṣé wòlíì kan ló sọ fún wọn pé ó wà nílé. abaláwo kan tí ń lo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ń rìn káàkiri. lórí owó rẹ̀ ló ń ṣiṣẹ́ wọn. bẹ́ẹ̀ ni. wọn sáwọn onílẹ̀ fún ṣe. níbo. wọn gbólógbò lọ́jọ́ yẹn ológbò. àwọn ọ̀dẹ̀ àwọn gọ̀lúgọ̀. ọ̀bọ ni wọ́n o wọ́n ò mọ kankan. òpè ni wọ́n o wọ́n ò mọ kankan. Adéyẹmọ yọ lókè wọn lọ bọ́rẹ́ dání. ẹni gbàgbé Sunday Ìgbòho kọjá ẹran àmúso olókùn. ọ̀bọ ni wọ́n o. ọ̀bọ ni wọ́n lóòótọ́. mọ̀bí tó ti bẹ̀rẹ̀ láti mú Sunday Ìgbòho. wọ́n máa ṣe mítìn lẹ́kọ̀ọ́ máa ṣe pàdé lẹ́kọ̀ọ́. ìgbà yóò ń padà bọ̀ lọ́bàdàn. ṣé wọn dúró de lójú ọ̀nà. wọ́n dúró de ní tó gèètà rí. ṣé kò sólóògùn náwọn ìdúró de wà. àbà àwọn ò ṣe sí wọn bẹ̀. ṣé kò sí tọ́ọ̀gì ń bẹ̀. wọ́n wà rẹpẹtẹ wọ́n kó bọ́ wọn padà. wọ́n kọ́kọ́ wọ́n kó bọ́ wọn kejìlélógún ọkọ́ wọn kejìlélógún àdá wọn lọ́bọ̀ òkèjà ó kéré Sunday Sunday Olódùmarè mọ̀ ń pè Sunday Ìgbòho Sunday Olódùmarè ṣé Sunday yẹ ó gbòòrò lójú ọ̀nà lọ́jọ́ náà tọ́wọ́ bá ti ká táwọn ilẹ̀ bá fi mú táwọn bá filẹ̀ ṣé wọn ní pa ń bẹ̀. má pa. yorùbá ń bọ̀ náà pàbí Kúdí Abíọ́lá sí. ń bo wí ni wọ́n pa. kábíyèsí ọ̀rọ̀ tó ẹ̀yin yẹn wa ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa bàbá aládùúrà Ìtàróbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́. bàbá ti tú pẹpẹ ọ̀rọ̀ o pàápàá jùlọ lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá pé kí gbogbo èèyàn pàápàá àwọn ọmọ Yorùbá ká má sọ ìrètí nù, ìrètí sì ń bẹ o, pẹ̀lú àwọn ìkìlọ̀ tó ṣeyebíye fún gbogbo wa láti dì mú
gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wọ́n ní ká gbàdúrà fún omi o ẹ̀kún omi léyìí tí wọ́n sì ṣe sọ ṣáájú wípé kọ́ má bàa jẹ́ wípé. olóòtú jẹ́ kí borí kíní kan wọ ẹ̀yìn ìbẹ́ Ọlọ́run fọ́mọ. ok. ààrẹ Jésù kórè dàálẹ̀. mo rí. Yemọja kó mọ dàálẹ̀ kórè. ní oṣù keje. sátidé kẹta. ok. òjò kan máa rọ̀. ok. òjò ọlọ́mọ wa o. gbọ́ òjò ọlọ́mọ. mo ń gbádùn yín bàbá. gbogbo ẹni bá ń bẹ lọ́rùn ọmọ. kó bá ti rí ẹ má sùn òun àsùnjò ó lè jẹ òru ọ̀sọ̀gbà òjò máa rọ̀ ṣùgbọ́n sátidé kẹta òjò yẹn máa rọ̀. kẹbàárẹ̀ ni lè rọ omi kó gbé omi ẹ̀ kó má jẹ́ kó omi ẹ̀ kan lẹ́ o. kó sì má kan orí páànù. kó má kan orí páànù. ìyẹn ni pé bí ṣe ń lọ wá tààràtààrà. ẹ̀kọ́ wá sí kankan wá rọ sínú ègbò. kẹ́ni bá fẹ́ lò ó bá lè ka Sáàmù 8 Sáàmù 8. kó o bá dẹ̀ ní bíbélì kó o ní bíbélì gbàdúrà sí lọ́wọ́ agbára ìrọ̀jò yìí kó sọ́dọ̀ mọ́. nígbà mi gbọ́ kẹ́ ẹ ní bàbá ọlọ́mọ wẹ́wẹ́ ṣé mo bẹ́ẹ̀ dùkọ́ ọlọ́run ọmọ èèyàn ń bẹ lọ́run fọ́mọ jù kó bá rọ̀ lílo òyìnbó ẹgbẹ̀jọ sátidé kẹta ní oṣù keje. ní wọ́n ṣẹlẹ̀. wọ́n máa ṣẹlẹ̀ òjò máa rọ̀. wọ́n ò tún máa tún yín gbọ́ lẹ́yìn ìgbà yẹn sí wọ́n ò tún gbọ́ sí. má jọ fọ ẹ̀dá o. èsì wọn máa kọ́kọ́ àtìyàwó kọ́ mú. ni wọ́n mú. kọ́ mú Ọlọ́run. wọn ó sì dọ́lọ́mọ láyé. àríkọ́ rí àdàbí kí ìbáṣọmọ omiran fi ṣẹ̀dá wọn náà. kábíyèsí ọ̀rọ̀ tó a ní rí jù báyìí lọ fún tòní. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ẹ ti mọ̀ àyín tẹ́ ẹ bá sì ti mọ̀ òun ló wà tẹ́ ẹ ń wò yìí bẹ́ẹ̀ ṣe ń wò ẹ láǹfààní àti pè wọ́n fún àdúrà ìtọ́ni ìmọ̀ràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá mi lójú pé kò sí ṣòro tí ẹ fi lọ Ọlọ́run bàbá má sunkún mọ́ tí ó ṣòro fún Ọlọ́run láti. bẹ́ẹ̀ ṣe májíìkì o. bàbá yìí ṣe ní májíìkì bàbá yìí sì fẹ́ kéèyàn àṣà. ṣòpìdán o. wọn àì lo àfọ̀ṣẹ torí aláfọ̀ṣẹ ní sọ pé ó yá